تقديسات لغادي لسيم نعوى أيام البيت وأيام التلبية أمو دوكسي أسي لبيت اللهم لبيت نمينا نكو نيو سيفت تاكوي عرفاني إجي تاني أكيدي ونكو يدون وقو عدو تبيرا وبي ووجو متا للعقلي من جو نزامي تزيدالة تجي تسليحات وتحميلات كنو دو بجوزي يون لوا في السن في كما سادوا فاو مبا انو لي كما سادوا فاو يا انو لي انو ابي انو ناي لا تدعوك ومولو نو اتولو انتبه وانسو دو تلي كي اتوا انا قوى نو في داجو ودو لون كاني لين كاكو افيو لا تتوبي ولون تو في ساوا مومن جوشي من الاسوي asimaka yefie yulepe unata wa magbiola oba tobi sabbihu unata wa si folo oba ma alhamdu lillah wa ndu ka folo oba ndu buba kabiru unata wa ngoro oba to ugun lo to sununa alayka wa si fie yi si wa fi mi so fi mo lohun bi aswati jihari gbagba awon lo kan ton fi paru temu ko ya din al rijal wa nisa gbagba awon yan lokunrin lobirin wa ndimama bi aswati na ila aswatihim to awana wa pa to ashi gen do laye won ala kiyam pelu bo ta bi do yi jalalan li jalalillah afin do ti to bi folohun wa ta'ziman li qadrillah ali fin pata ki ti to bi olohun oba midan wa shukran li hadhihi al usra atom fa yi folohun ashi gen do pe fa ma lebi li rabbil alamin folohun oba na fidaan lati afin dirama firatan wa marhamatan wasi ma jayke atike abai hadhihi al usra fuba wa ma lebi la papo li abai hadhihi al usra fuba ma baba ti won be ninu ma lebi atawon baba bajadatiha ati gbogbo awon iya iya wa masaliha ati gbogbo awon afada wa usratiha ati gbogbo awon lebi na arrahiluna wa arrahilat awon ti won ti lo lokunrin lobirin summa jifaan wa nasran wa fathan lil baki to atuwa toro ke ati ranowo ati sipariri fun gba won tin be leyin Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allah Allahu akbar Allahu akbar wa la ilaha illa Allahu akbar Allahu akbar Allahu akbar la الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لا إله إلا الله لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لم يتبعنا أما لا إله إلا الله تاسم ومعدا بأسواتنا ما تابشي أفاقكم ثم السلام قد يحديثك تواجه مبابا يبقى أسيح وباوا أوزوك أسيح وعشيك تسيح فأنا قدر يبقى تلاتي جانية أبقى أسيح سوى عند سلاتي وأنا لا إله إلا الله
wọ́n bí yàn bá wí ẹyọ mẹ́ta péré mùtìdáde sọ́ọ̀t tá a fọ́ ohun ẹ̀gùn yóò mú xásíyà wá yóò sì ní lọ́ọ̀ nìyẹn ní tẹ́sítì kànúgbà tí èyí mọ́ kàlà ọmọ gbogbo nǹkan. Ẹ̀yẹ́ wá lè wí ẹgbẹ̀rún mẹ́wàá ẹ̀yẹ́ tó ní tì lámì lára rẹ̀. Ẹnu mọ́ta bá wí náà wọ́n ní yọ sọ́ọ̀tì bò lè jẹ́ nẹ́ta alẹ́ ìbálẹ̀ yọ́ dẹ̀ sọ pọ́blẹ́mù tó rọrùn fún tó bá wí yọ́ dẹ̀ síta ga káṣàfé káṣùgé fẹ́ni tí ń bá pè bẹ́ẹ̀ táwa sí mẹ́ta péré lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀lá. Lábẹ́ àwọn mọ́gàjì àti àwọn ọkọ ìyàwó kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ baálé ilé àtọmọ tó ń ti ń bímọ àtọmọ tí ìbímọ tí ó padà bímọ àtọmọ tí wọn tó máa bì ká tí ń jókòrin àtàwọn tó ń tó wá láti kí wọn bímọ sí yìí lọ́pọ̀ ọlọ́run ṣàdúrà fún gbogbo wọn. Àgbọ́kànlé wọn ní kí dábàá ìṣàdúrà báyìí lọ́dún ìlọsíwájú ó bá àwọn ọlọ́jọ́ bá wọn. Àtìlẹ́yìn ọba àwọn ọlọ́jọ́ bá wọn. Ọlọ́run ẹni ọlọ́run tó ti tẹ́lẹ̀ wà ní ọlọ́run bá sí òun wa kí. Ọlọ́run bá sí òun kamara adàlẹ́. Ọlọ́run bá sí òun sọ́jà jíìs. Ọlọ́run bá wa muhammad nìmáṣà. Ọlọ́run bá wa sọ́wọ́ wa amalati jana rufai. Amada rufai asalati. Ọlọ́run sọ wọn bá wa nígbà kátà ní owó nìjú. Ọlọ́run táwọn náà yọ lọ́sí gbogbo wọn ọlá àwọn ti bàdà ọlá àwọn tọ̀wọ́ ọlá àwọn ti kìmọ́ ọlá àwọn ti sẹ́yìn ọlá àwọn ti sẹ́yìn ọlá àwọn ti kó báwọn náà gbogbo ti lọ bá wọn láti gbogbo ní haúsá báwọn náà wọn tó gbọ́tọ́ lọ ń gbà fún láyé mẹjọ ní ìyọ parí mẹjọ ní ìyọ tẹ́lẹ̀ àti ìrántíra yín mẹjọ ìyá kẹfẹ yìí àwọn ọmọdé yàrá Kí ni màá yí? Ẹ bá ti pàdé wa láàrin ọ̀nà, màá sì tún dámọ́tò búrọ́.
masebe nga tia palini efe odanjo ni awambo waki nimali babazi ntrafu anzi mamu gwele masudama tubo tawale mi Wa jiddu kunturi alwadi lodo melagigi ezin kom lori emiji motwa na ba mbanda gili kwa ombo ani ka omowa wa tsisi kala barka sakada na uzile fwa wala maji wati yaone mufti jeje diare igani wa mahawla wala ndaku mita bu kwa kwa amen atara wa sadu afu mudiru markaz afa wa khalifa wa ba shaikh adam alifatul ulama wa alim al ulama شيخ الشيوخ فاطل الله بصره وحفظه الله وعلاه خدمة للإسلام والمسلمين خليفة نسمة الدين شيخ خليل الله هو بداية الدين الله هو الله وانت في مهوي وجاء سعود الله وصوله آمين إذا أمنت النبي آمين أنا سيدك دابل جل لا بسيط هذا آمين أولا تيدك وانا حفظك وعلا بواني آمين نبي كجا بداك يافي واكي أمي وإلي كيوني إلي ماني Ogo mi ba ti ko mi lo ni ko da bo mi na ndale. To ba ti tele afani ara wa se se ni mo mbe ni. Ola ola be ti mi una. Baba wele ha. To bi wa. To ba lo ki wa ni. Ma mo gbe de ma ma fa la. Mm. Ma je bi gbe tan ki mo joro ju. Ah, mo je joro ju. Ara ti mo ve so fun mo ti so pe ti mba je mo ko le mo je. To le no agbalagba mo yo. Asima amolo ti ma bi so fun omo gbagbe ti ma wo pe en ba ro juku ni le je nta gbala gbala je ko ye o le enu ti ma yo o le ma yo fasiki o le ma yo fun opo fo ki pa to ba ja opo fo fo ni amen to ba ma yo bi nje je ku ga ni ma fe je o wa ni eni ba na ka si pe eyan ri ni lo ko si asa si tu ju lo ah iye ri ni mo ah iye ri lojo ko ah iye ri ni lo to be igbo gugu agbara to ba ni ni ko fi sare ko ko rile won ma di pe o ma ti da ba mi Allah e ba le yan bu ni mo ayi wa fun lati sare tun ama ya le ni lo en ti o ku le yan ni pe ah afi ko lo won so nbe ni ni da ko la ti wa da yi ke ya ma ka si o se ma ka sa pon le ko ka si pe won na o le gba pe mo ra sise mura sise ola wa fa wa so nsi ola ni ya te so pe lo ko mo sa jo ri be amen ma si be fe ni na ko lo so wa le ni olo amen a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitani so chose man fa ni wa nigba te fun ani topic kan oni ka so ro lori al-ulfatu ati ta'alufu lori mahabbatu ajosepo igere ni mu ijoso kan oni je le odu oni je bi odu oni je ore to ni lo ni o si je ore o ni o sa bomo ni lo Dunia segala Al-Quran Insani bikabina alladhina qalu Rabbuna Allah Thumma istaqamu Tatanazzalu alayhimul malaikatu Alla takhafu Alla tahzanu Wa abshiru bil jannati allati Kuntum Turadun Nahnu awliya Oh
ومن أحسن قولا ممن دعا إلى الله ومن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي